ọ̀rọ̀ ìjọba ọ̀run èsì ẹ̀kọ́ orí o, ẹ̀kọ́ orí kọ́ la fẹ́ kọ́ wa o. Kì í ṣe pé tá a máa tú gíríkì tá a máa tú ebéèrú o, irọ́ o. Ẹ jẹ́ ká wò kí ni gíríkì sọ, kò sí ní ta fẹ́ fi yẹn sí o. Kí ni ebéèrú èdè ìjọba ọ̀run, ìyẹn kọ́ o, náà nìyẹn. Àní àgbàlá kan wà téèyàn ti máa ń rí ìmọ́lẹ̀ ògo rẹ̀. Àgbàlá kan wà ní àgbàlá inú lọ́hùn tí a ti máa ń rí ògo Ọlọ́run gan. Pọ́ọ̀lù dé níjọ́sí tí Olúwa fà á lọ yẹ̀wò ẹ̀. Ìlódé ló ní ìrírí mi, ó ní kò sẹ́ni tó kọ́ mi. Àwọn tí wọ́n bá Jésù jẹ, tí wọ́n bá Jésù mu, ọkùnrin tó dé lẹ́yìn ọ̀rẹ́ yìí nígbà Olúwa fà á lọ yẹ̀wò rẹ̀, ó padà dé, wọ́n gbèdì fún o, wọ́n fún ní ọwọ́ ọ̀tún ìdápọ̀. Ẹ wò mí, Olúwa ò lè fà wá kúrò lágbàlá kó fà wá lọ yẹ̀wò ara rẹ̀. Ẹ yàgò fún mi kí rọ́nà kọjá, ó kọjá ẹ̀. Àwẹ̀ wa kọ́ ló ń ṣe. Pọ́ọ̀lù jẹ́wọ́ fún wa, kì í ṣe kọ́ máa wẹ̀ gbà, kì í ṣàdúrà rẹ̀. Ó ní mo rí àánú gbà lórúkọ Jésù kìí ẹ rí àánú gbà. Àkànṣe àánú ni kí bàbá ó fà wá.